لا تحكم على أحد. ولا تحكم على أحد. كي ما جوجي يا كي ما داجوليري يا يبقى لا بجاتين تين لو ين اني بروكوني لا بجاتين تين وو ين اني ناني لا تحكم على أحد. لا تحكم على أحد. Kenyan kan wo yan sun bayi ko se ma fa dress ti e se titi e ko ma label e sara awon eyan itete ma je kenyan o parun te ba re lomi to le nkan titi ti oba olodun lo ma address ati label tin fi leri awon eyan tin tin so pa awon eyan nse yen ti won o de se la dagun oba oba kan ni oba Suleimanul Qanun ni asiko Osmani awon oba ti won ma je ni ilu yen won na npe ni oba Suleiman al-Qanun oba Suleiman yi o sun jo kan o wa lala o wa ji loru boya bi ago meji la o nigba to ji oba Suleiman o wa dide alai deru ba won pupo iru alawo lo won lai lo ba pe pi re o de free Oba Suleiman ti mo wi o free gan koni asepamo burukuku kankan o pe pi re the astro toro mo la ko mo astro kakiri la taqumana bima samita lal wara o seun insita adila oya e nabima ya wa tu mo nbo wa tu ori yen won wa jade nigba tan jade na ba ri oku kan loju titi igba ti won roku yen loju titi oba Suleiman yi de this guy ni ko mura ni mura oba ko we la wa ni ko awon eyan repete seyin o kan mu pi oyo kan lowo lowa ni iru oku to sun to ku yi ki lo de ohun ri pe apere muslimin be lori e ke tawon eyan wa sin laarin igba to duro to hun kedun pe oku o ni won le ku lo le ku soju titi ti awon eyan o ya si lawon bi melo kan ba de wa ba oba ni ibe gba tan de be won mo pe oba ilu won president ilu won na ni o duro ti oku yen la tagum annabi ma samita ala alwara loba Suleiman wa nbere lo won pe ki lo de ti won o bo asiri oku yi ah awon eni o ma nzo pe ah oku te ri omu ti ni la tagum annabi aro ni omu ti ku ni be ti ri o la tagum oni sina ni I ma se sina sina to se ama boya le ile alasewo ni ti nbo lo ku soju ona bo lo mu ti yo amu para lo ku soju ona la takumana bimaza oba yin ni oba yin ni to ba ti eri be na asa ti e bo lasiri ni won mo pe president ilu gangan ni n ba won soro la takumana loba yi ba ni o da eda e gbogbo eyin te duro e ja bere lowo yin so lebi won lawon o mebi re ama won mo po niyawo àwọn òrògbó lọ́mọ àwọn òrògbó àmúníyàwó. ó yẹ júwe ilé ìyàwó ẹ gbé òkú ilé ajá lọ báyà. bí má ṣe mi ta lẹ́wọ̀rọ̀ ọ̀yàn ìṣí ta di lánàá. wọ́n bá lọ ilé ìyàwó ẹ bí wọ́n ti délé ìyàwó àṣẹ ìyàwó tí ń retí ọkọ pé ó fẹ́ wọlé. kò mọ̀ pé ó ku ọkọ òun ni wọ́n gbé wá bá òun. mo fi sàdúà bẹ́ẹ̀ lánàá pé gbogbo àgbákò tí ó ṣe wá tí wọ́n fi gbé òkú àwọn olólùfẹ́ wa wá bá wa nílé ọlọ́mọ gbé bá wa má jà bá wọn mọ́ òkú ọmọ má jẹ́ wọn gbé wá bá wa nílé òkú aya má jẹ́ wọn gbé wá bá wa nílé òkú àwọn olóríire wa àwọn aláàánú wa ọlọ́mọ jẹ́ wọn gbé wá bá wa nílé. kábíyèsí wa ń sọ fún ìyàwó pé ọkọ rẹ ló kú láàdínká wa bò láṣìírí àwọn àǹtí ń gbọ́ ni wípé àwọn èèyàn yìí náà ni wọ́n ní ọmọ tí lọkọ rẹ̀ ọmọ tí kú ni ó ṣe sì náà kú ni.
Mi yawo ti gbo be yawo na si mo pe oba ni nbe waju o mi yawo ti gbo be yawo ba bu ekun Allah o ni a e moko mi ni oloko mi teyin nro pe omu ti ni onisi na ni oni woli olon ni oni woli olon ni ayan fe olon ni eni olon fe ohun mo pe set is setting se ohun mo po olon o mo yonu si o mo fe bi mo se mi la won yan ba awon yan ba o gba ise wo ni nze bi mo se mi ta lal waro oni oko mi ti won pe lomu ti oni idi to won fi ro pa awon eyan fi n pe lomu ti ni wi pe lojojumo a ma jade lo bi ti won ti ta oti yo lo ra oti yo ra joba mu to ba ra oti un ni yo ku oti un wale yo wa da oti un sinu salanga abi ko da sinu gota gbogbo bo ti le wu ko ti to ra njo na o po to to ba wa se be tan inu re o dun yo wa ni olohun ohun dupe lodo olohun tohun tun lohun to ko awon eyan ko nu agba ko kun tun le ma lo fowo won ra oti oni jo tohun ba se yin to ba de jo keji ile alasewo lohun o lo tohun ba de ile alasewo gbogbo awon omo baga abi awon omo ewo le npe won le awon oloso ohun o lo pe won pe owo ti won fi se si na jo yen ohun fe ni kokan won ni owo kokan won wa ni to ibi te du si e ma du nbe lo ni e ma lo li owo atun ba wa dele ohun o dupe lodo olohun pe olohun olohun ohun dupe tohun tori sere kan se loni yawo ni so be fun president oba yen yawo wa nso fun president yen wi pe ohun ohun si ma kilo foko ohun o ise to nse yi awon eyan oni mo pe sere lo nse won kan ri pe ohun wole ile alasewo on jade won kan ri pe ohun wole oti ohun ku oti jade won oni mo ijo to ba ku wahala ni oloko ohun ma wa nso fun un pe iwo lo ma gbogbo ojo kijo tohun ba ku o laye tohun ba ku yawo nso be kokon ohun ti so be fun un pe oba ilu yi president ilu yi ni o we o ni o se kirun sehun la o ti so kale la taqum ala ahadi oni izan ngba to ti wa ri be wa gbe wa yi to alhamdulillah bi president ti gboro na ni president ba busekun president ni in to je ko won busekun ko won ma sokun ni wi pe ohun to won du onwaju yin ohun kan this guy ni lo ba sin tin be loju re o le mi gan lo ba ilu yemi gan ni president bi won ti ri bayi gbogbo won ba wole fun oni be ti wa wi won ni o ti se na no ni inu se tolorun fe ko won wa se atala tohun laun na lolorun se yi ni president ba wa bo aso re le lo ba we oku yi fun ra re president ba wa ni ki gbogbo ntin je ilu awon pata tawon afa nla nla ti es islam ye won o ye ba npe gbogbo won gbogbo won lajo kirun si la lo won wa kirun si latan president ni eni sinsibi kankan aye awon loba loba aye awon eni yi lilu usmani ibe na ni e wa lo bo mo tere ko pe laro yi e yobo annabi muhammad sallallahu alaihi wasallam wa kum annabi dadila fakuman nabi ma taro wa ijin dadila ewo igbeyin re ibere daliyan ma mo iyan imo igbeyin eda o le ma sin lohun laaro lataaro ko dade ko pada yo lori ibu la tuzaku anfusakum wa a'lamu man ittaqa olorun lo meni ti sin mariyan kan loni boya se kan ni se abirin kan ni rin ko ma wa joji re eni orin rin kunrin leni pada le rin rin to da lola.